gbalẹ̀ wọ́n ní ká gbàtà. wọ́n ní ká gbẹ́kùlé ká gbọ́gbọ̀tà kó lè wà pa. ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bọ́yẹ́ ṣe ń borí ooru àrùn ìdọ̀tí tinú ẹ̀gbin làwá iná ní wàṣọ onídàá ní alága ìjọba ìbílẹ̀ Ṣómólú local government honourable Bello-Ashuru àti gbogbo ìgbìmọ̀ ìṣàkóso ìjọba ìbílẹ̀ Ṣómólú fi ń rọ gbogbo àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Ṣómólú pátápátá láti rí dájú pé wọ́n kópa níbi ètò gbálẹ̀-ngbàtà èyí tí ìjọba ìpínlẹ̀ Èkó ṣẹ̀ṣẹ̀ pàṣẹ rẹ̀ pé kó máa wáyé ní gbogbo ọjọ́ àbámẹ́ta ìyẹn sátidé tó bá gbẹ̀yìn lóṣooṣù ká rí dájú pé a kó gbogbo ìdọ̀tí inú ilé wa ìmọ́tótó ilé ìmọ́tótó ọjà ìmọ́tótó kòtò ìdáminú wa ká ṣe gbogbo ìdọ̀tí yìí lọ́jọ́ ká sì kó sínú àpò kí a fún àwọn àjọ akólẹ̀ kódọ̀tí láǹfààní láti wá kó àníríṣòro omíyalé àgbàrá yàgbòrò ní ìjọba ìbílẹ̀ Ṣómólú àjàkálẹ̀ àrùn ò ní wọlé tọ̀ wá o honourable Bello-Ashiru executive chairman Ṣómólú local government àti gbogbo ìgbìmọ̀ ṣàkóso ìjọba ìbílẹ̀ Ṣómólú lọ́ní ká máa fọ́n rere ẹ̀ ṣe tí ì gbọ́ yín. wọ́n ní ká gbalẹ̀ wọ́n ní ká gbàtà. ìmọ́tótó nígbà ìsọ̀ ó ṣe yọ o. gbogbo ìdọ̀tí òkìdọ̀tí tí a bá gbà. gbogbo ìdọ̀tí òkìdọ̀tí tí a bá kó ká má fi ní gọ̀tà kó.